Rev Babatunde Adefashe Lonja Jemi Loli Oma Wani Jemi Austin, Texas, Dumbe Happy birthday to you, Iba Rev Babatunde Adefashe Lonja Jemi Loli Oma Wani Jemi Austin, Texas, Dumbe Happy birthday to you, Iba. And if I fetch your joy, people, me also, I go. Oh, that I come on, Kaya Joa. Bolly for Kawa, see Papa. Be belly loss of bed. Reverend Baba to Debbie, for what I never yet. Oh, let's do Casiloli. Olorun lo ni ori be o ma ku ori re ojo ibomo Happy birthday to you omo woni debu omo alare omo bibi re o se fowora kekere ijebu owo agba ijebu owo mani owo melo lo mi to nfa ma ijebu sere Happy birthday to you baby Happy birthday to you, Iba Omo. Baba Mayowa, Adefashe. Baba Oluwa to se Adefashe mi o. Baba Oluwa to bi Adefashe o. Olola mo ba wo de, wo je mi o je mo ki e. O se to ni wa je ta mi si. Iku ojiji onipa e, onipa mi tomo tomo. Chairman and founder, Rosharon Energy Solution. Ni Austin, Texas. Olola mo ba lo de. O ma din ba erin ajo Iba Omo. Chairman CEO, Senovus Oil and Gas Service Limited. Ikoyi Analin Avenue. Awon te ko aro mi se legbe legbe mo ki. Happy birthday to you. Olola mo ba lo de o. Oh, ni de mi mo ki. Ona ta bi odun Adepeju Adefashe. Ona ta ti ni Abeja Adewale. Adefashe. Lost in Texas. Iwo shamada kojo kojo lo mo ki e. Awo ta ti ni Olarin waju Adefashe ni Lekki. Awo ti temi dapa mi Adefashe o. O ma din ba erin ajo Iba Omo. O se todun yi. Wa se temi si jare. We are o gbe sonu laye bi o se bi omo. Yoruba labudi ni tolokun. Awon na la labudi ni tolosa. Abudi ni towo e Babatunde. Gbogbo ade abudi ni towo e Adefashe. O ti se todun yi. Wa se topolopo odun si. Lase rogoju ma roba. Oju to wo eju owo e dada. Oju ohun fo. Ani pori ati bi ko pori ara e gbe. Rev Babatunde Adefashe. Lonja Jemi Loli. Omo woni Jemi. Austin, Texas, Dumbe. Happy birthday to you, Iba. Rev Babatunde Adefashe. Lonja Jemi Loli. Omo woni Jemi. Austin, Texas, Dumbe.
Happy birthday to you, Iba. And if I fashion joy, people, me also, they are gone.